níbo lọ ṣe ẹ á dìde. ìwọ olódò ọba ọmọ tánigbọ̀lá o ìwọ onílẹ̀kùn bàbá yìí ní kọ́kọ́rọ́ ẹ̀rù àwa ni a fi délé bàbá yìí o ojú oró ní kọjá kẹsẹ̀ ẹ̀yẹ ó tó mi ìlú ọ̀kẹ́rẹ́ ọjọ́ mi ọba ọ̀tọ̀ omi ọba ìbátò òru kí làbá mú bọ́ ba mú bọ̀ ṣú mú bọ̀ jagunjagun méjèèje tí ń bẹ nípẹ̀kun òpópó lé ìwọ ọmọ àtẹnigbọlá o ọmọ àtẹnigbọlá mákì. Orí ọmọ yìí ti bú. Ọ̀gá ọmọ kò yí ni wọ́n ti ń lọ́la mú wáyé. Ìwà ni ó kúrò.